bàbá mi àti gbogbo ẹbí pásítọ̀ ẹ̀kọ́lẹ̀ gbogbo ẹ̀yin ará indọ́sítírì ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ẹ̀yin ẹgbẹ́ mi. Èmi mọ ìgbà tí ikú èèyàn dùn mí tó báyìí nígbà tí ìyá mi kú, and that was many years ago, like 20-something years ago. Nígbà tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò mi sí tíátà, Osmond wà lára àwọn tí mo kọ́kọ́ mọ̀ gbà ọ̀làfọ̀ lè sọ wọ́n jókòó báyìí. Ìgbà tó yá oníkálukú tún lọ, mo tún pàdé àwọn èèyàn nípa ìrìn àjò mi sókè táwọn náà tán ṣe gbogbo ìwọ̀n tán lè ṣe. Ìgbà tó di bí few years ago la tún pàdé, iṣẹ́ pàkì ríra o, a tún wá pàdé. Ṣé rí nǹkan tí mo lè sọ nípa Osmond ní ìfẹ́ jẹ́ ká sunkún mọ́, ó ti sunkún ojú ti dá. Fún mi ti sọ nǹkan tí mo fẹ́ jẹ́ ká rò. Bàbá Zara, ẹ jẹ́ ká bá wa tọ́jú Zara. Mo mọ̀ káwọn ẹbí Osmond wọn capable, ṣùgbọ́n mi fẹ́ jẹ́ kí àwa ká gbàgbé. Osmond jẹ́ èèyàn tó jẹ́ pé akitan mi mo máa ń pè wọ́n, máa ní ẹ̀yìn ẹ ti ja òun. Kò sí èbú tí mi lè bu Osmond. Kò sí nǹkan tí mi ò lè sọ fún Osmond, mo kọ́ nǹkan kan. Tó bá ti bínú ẹ̀tọ́ ó ti tán o. Ìwọ tó ń ní lára yẹn láti wá bá. Mo ní òde má ṣe báyìí jẹ́ ká yà. Mo rántí ìgbà tí mo fẹ́ ya Queen Latifah. Osmond ló sọ story, òun ló sọ bí péjì ṣe máa lọ, lélẹ̀ ṣe máa tẹ̀lé lè. Pẹ̀lú pé ààrẹ ò tí ì yà, Osmond wá.